ọkọ̀ ìlú ẹ̀yìn là ń retí o. ó lágbára ọ̀tún gbọ́ kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́. àfiyèsí o àfiyèsí kẹ́ pẹ́ fún wa kádúpẹ́ lórí o. kí ló ṣẹlẹ̀ ní o sọ. ẹjọ́ ọmọ ẹrú tó pera rẹ̀ Balógun mo fẹ́ fi sùn yìí o. ó ti máa ń kábíyèsí ilẹ̀ mi tó wà lókè àbàlọ́n ó ti ẹsẹ̀ méjì bẹ́ẹ̀ ńgbà mo débi ó ti mẹ́sẹ̀ méjì inú ilẹ̀ mi ó ti mú kún tiẹ̀ lọ́mọ ẹrú lásán tó pera rẹ̀ Balógun yìí àfiyèsí o. ìwọ ń sọ pé ọmọ ẹrú lèmi. kí wàá ní ọmọ ẹrú ní ọ̀lẹ́ yìí. ọkọ̀ ìlú ẹjọ́ fara burúkú rẹ̀ balẹ̀ èmi what an insolent èmi mú ẹsẹ̀ ẹgbẹ́ àtàméjì nínú ẹsẹ̀ nínú ilẹ̀ rẹ ọkọ̀ ìlú ẹmẹ́dàlú ẹsẹ̀ kan péré mu mo sì ti mú un mo ti ń tọ́ ṣe. àbíyèsí o ẹsẹ̀ méjì kẹ́ ẹ bá lè kẹ́ ẹ má ní mo yájú sí yín kábíyèsí tẹ́ ẹ bá lè rán àwọn ẹ̀ṣọ́ yín kẹ́jẹ́ lọ wò ẹsẹ̀ méjì lọ mú bí ẹsẹ̀ méjì ní ẹsẹ̀ kan mú bá. ó dá ẹni sùúrù ìwọ ẹsẹ̀ ẹ jókòó síwájú bí lẹ́lẹ́ ti ń ṣe fìdíbò. àbíyèsí o kí ló dé báyìí. àbíyèsí lọ́mọ ẹrú yìí. èmi ọmọ ẹrú ìwọ tó kọ́ ẹrú ní ọ̀lẹ́ yìí. a ní ẹjọ́ ọmọ bí mo ti jẹ́ ìfẹ́ ìwọ ọ̀tún náà àbíyèsí sílẹ̀ òkèdè àkókò yẹn ní ọlọ́kùnrin àti ń gbé níbi ilẹ̀ ìgbà Balógun ẹrú ó ti ń lọ fọ́fà ọmọ mi ń sì fi hàn. fíra rẹ̀ hàn mí ìwọ bò. ìbọ̀rọ̀ káwọ̀. ilẹ̀ lójú kábíyèsí. ilẹ̀ mọ́dà mi. ọmọ mo ti jẹ́. amúnilọ́rọ̀ lọ́kọ tí wọ́n ń pe kú. amúnilẹ́sẹ̀ méjèèjì lọ́kọ tí wọ́n ń pe àrùn. amúnitùnútùnú lọ́kọ tí wọ́n ń pe ẹ̀yìn àmì àjẹ́. ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta mo pè. ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta mo pè. ẹ wọ. Balógun. àtọ́bí àtọ̀nà wọ́n pé ọ mẹ́rin ọgbọgbọ. Balógun yìí kì í gidi sọ́kà lómi. ó yí kì í gidi. ọ̀dọ̀ tó mi àwọn òkú mọ́.